Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. Àyàn ògbìfọ̀. àmì orí ọ̀rọ̀. Níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò Àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. Bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. Àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa kálọ. Ọlọ́run mi, òṣùbà rẹ máa ré o. Ọlọ́run mi, òṣùbà rẹ máa ré o. Jìnnìjìnnì rẹ bò ayé, ẹ̀rù jẹ́jẹ́jẹ́jẹ́ o. Àràbàtà ríbitì o. Àríbitì rábàtà, àrá tó sán ní ọ̀run tí ayé mi títí. Àrá wá, àrá wò ó, Ọlọ́run tó dá ènìyàn o. Òmìmì tó milẹ̀ ayé kìjikìji, ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú. Àdáná fìná jó o, àdáná fìná jà. Ẹ̀kẹ́rin nínú iná, iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì run. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró. Ọwọ́ tó wá ké jáde nínú omi. Ọwọ́ tó jí òkú ọjọ́ mẹ́rin dìde. Òmẹ́nìkan jà fọwọ́ kan gbogbo ara lé lójú. Ọ̀rọ̀ ìgbani tó ń gbé gbólóhùn mi. Aláṣọ àrà tó fa igi kédárì ya. Ẹ̀rù ẹ̀ tó bá o, tó tó ọba. Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. Àyàn ògbìfọ̀. àmì orí ọ̀rọ̀. Níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò Àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. Bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. Àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa kálọ. Ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa, ètò ẹwà èdè Yorùbá, níbi tí a ó ti máa rán ara wa létí bí a ṣe ń lo èdè Yorùbá àti níbi tí a ó ti máa kọ́ àwọn ọ̀dọ́ wa tí wọn ò mọ bí a ṣe ń lo èdè Yorùbá dáadáa. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni Adéṣẹwà Akínbíyì Àbẹ̀kẹ́ tí gbogbo yín mọ̀ sí Adéṣẹwà Akéwì. Ògbómọ̀ṣọ́ ni ilé àwọn baba tó bí mi lọ́mọ níbi agbẹ́njẹ kàkà tó mú kọ yangan. Ogun òjàjà kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ rí. Adénú ọkọ̀ asinmi. Ògbó oṣù ní máa ń diyán lé àwọn baba tó bí mi lọ́mọ. Ògbó àgbàdo ní dẹ̀kọ, ògbó èrè ní dọ̀lẹ̀lẹ̀. Àwa gangan ni ògbó ọmọ àfògbòjà bí èṣù ọ̀dà. Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ kàkà tó mú kọ yangan. Ogun òjàjàjà kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ rí. Adénú ọkọ̀ asinmi. Ògbó oṣù ní diyán, ògbó àgbàdo ní dẹ̀kọ, ògbó èrè hàn sí mọ́ dọ̀lẹ̀lẹ̀. Ògbómọ̀ṣọ́ ajílété ọmọ àfògbòjà bí èṣù ọ̀dàrà. Ìgbò Ògbómọ̀ṣọ́ bá ṣe ohun tó ṣe tán bí ọlọ́fà iná, ibi ńlá ajílété ń bólúwa rẹ̀ sinmi.
Ògbómọ̀ṣọ́ ajílété ṣògo ẹ̀ la fẹ́ kọ ni ìlú tá a tẹ sáàrin ọ̀dàn ọ̀kan nínú ìlú akin ìbàrúbá ni mí ẹlẹ́ni ẹsẹ̀ ọmọdé ìbàrúbá yẹn tí ọ̀yà ṣóhun ló ṣe gbogbo wálẹ̀ pátápátá porongodo kékeré àsìn àjòjò ń bàlà ní àgbàlagbà àsìn àjòjò ń bàlà ní kékeré ládàá bá ṣubú tàwọn ẹyẹ tí ń jẹ láàrin ọ̀tá olóhùn mú kékeré ní ṣọkọ wọn nílé kékeré ní ṣọkọ wọn lóko nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ káàbọ̀ sí abala òwe fòwe. àyàn ògbìfọ̀. àmì orí ọ̀rọ̀. níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé. bí àwọn ọ̀dọ́ wa ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó. bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. àti bọ́n ṣe mọ̀ ọ́n lò tó. Orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe. Akóredé Ibrahim. Adéṣẹwà Akéwì. ẹ máa bá wa ká lọ. ní báyìí ẹ máa bá wa ká lọ sí abala òwe fèwe ẹ̀tẹ́ tí yín bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ máa bá wa lọ ẹ ṣé àdúpẹ́. ẹ bá mi parí òwe yìí àgbà tó jàjẹ wẹ̀yìn. kò ná ọmọ nílé ni. kò ní ọmọ nílé. bẹ́ẹ̀ni. rárá. bẹ́ẹ̀ni. kò tiẹ̀ ṣe abiyamọ. bẹ́ẹ̀ni. ó ṣe é. àgbà tó jàjẹ wẹ̀yìn arúgbẹ́dẹ́lé dandan. ẹ bá mi parí òwe yìí ìbọn lápátí kò lápátí. kíbọn náà ṣarare ni o. bá mi parí òwe yìí kì í tán lára wèrè. kì í tán lára wèrè a máa yà fún yín. ẹ bá mi parí òwe yìí sàn án láàrin. ajé ló mú ní tako ni. ajé ló mú ní tako ni. ajé ló mú mi mú pọ̀rọ̀ àbí wá. ẹ káàbọ̀ sí abala òwe fèwe níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò bí àwọn ọmọ Yorùbá pàápàá àwọn ọ̀dọ́ bí wọ́n ti mọ Yorùbá sọ tó. orúkọ tèmi ni Ẹnìtàn Ọ̀kẹ́ yèyé òwe ẹ máa bá wa ká lọ. kí ni orúkọ yín? Orúkọ mi ni Olúwayẹmísí Adéyẹmí Victoria. ọmọ ìlú wo ni? Mo wá láti ìlú Ọ̀kàkókó, ọmọ Ondo State. ṣé ẹ ní oríkì? Bẹ́ẹ̀ ni mà. kí ni oríkì yín? Èmi lọmọ afìràwé bomi mu. ẹ bá mi parí òwe yìí amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. ẹ bá mi gbìyànjú. Amúni ń jẹ́ amúni, afiniṣẹ̀sín ń jẹ́ afiniṣẹ̀sín. Èèyàn á jókòó jẹ́ ara ẹ̀ ni. ó ti tọ́ ó dẹ̀ ti tán síbẹ̀. Èèyàn á jókòó jẹ́ ara ẹ̀ ni. ẹ tún bá mi Torí pé tíyàn bá jókòó jẹ́ ara ẹ̀, èèyàn ò ní kọjá àyè ẹ̀ débi tán máa fi yàn ṣẹ̀sín, débi tán máa pariwo léèyàn lórí. kí ni orúkọ ẹ? Ọlárẹ̀wájú Rọ̀kìbá. ọmọ ìlú wo ni ẹ? Ọ̀yọ́. ṣé o ní oríkì? kí ni oríkì lè? Àjíkẹ́. ok ṣé oríkì ìlú wa? oríkì tẹ Àjíkẹ́. ṣe kí ni oríkì ìlú yín? ọmọ abúlé ṣòwò. ọmọ abúlé ṣòwò. bá mi parí òwe amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. o ò mọ̀? mi ò mọ̀. ó ṣe gan ni. kí ni orúkọ yín? orúkọ mi ni Mrs. Onífádé. ẹ ṣeun ọmọ ìlú wo ni? ọmọ Ondo Township. ọmọ Ondo Township. ṣé ní oríkì? èmi ò mọ oríkì mi o. oríkì bíi orúkọ tí mọ́mì ń sọ yín kọ́? Àpínkẹ́. Àpèkẹ́. oríkì ìlú yín kọ́? ẹ ṣeun wa amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. mi ò mọ̀. ẹ ò mọ̀ ẹ ṣe.
Orúkọ mi ni Adéwálé Alárápé. ẹ ṣeun wa ọmọ ìlú wo ni. Ìbàdàn nílé Olúyọ̀lé. ṣé ẹ mọ oríkì yín. Àdìgún. Àdìgún oríkì ìlú yín náà ń kọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àfikà ọrin fọ́rin mu. Ọmọ bí olè gbé ń jàre oníhun. àwọn ọmọ Ìbàdàn náà ń gbọ́ ẹ ṣeun wa gan ni. ẹ bá mi parí òwe yìí amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. ìyẹn ó fẹ́ fọ́ mi lẹ́nu díẹ̀ o. irọ́ ni o mi ò gbélé rí ó fẹ́ fọ́ yín ní ẹnu. amúni ń jẹ́ amúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. Amúni tó múyàn náà ó yẹ kó ti mọ̀ pé òun gangan fúnra ara ẹ̀ ṣé ẹni ẹ̀gùn ò lè padà mu tí òun gan fúnra rẹ̀ tó bá hùwà tí kò dáa. ẹ ṣé ó ti yé mi. kí ni orúkọ yín. orúkọ mi ti tọmọ àbí ti tẹ̀dọ̀ tèmi ni mo máa dárúkọ. Mariam Bashiru. ọmọ ìlú wo ni. Ọ̀yọ́ state. Ọ̀yọ́ state. kí ni oríkì yín. Àríkẹ́. Àríkẹ́ kí ni oríkì ìlú yín náà. ìlú wa. ẹ bá mi gbìyànjú oríkì yín. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. ọmọ àjẹgbíjẹ kára òun ọmọ àfikàrà òun fọ́rin mu. ẹ bá mi parí òwe abúni jẹ́ abúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. Yorùbá tèmi wà dé gbogbo bẹ̀ yẹn o. Yorùbá yín ò dé gbogbo bẹ̀ àbí ẹ bá mi gbìyànjú abúni jẹ́ abúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín. Afiniṣẹ̀sín àlè tó lóun fẹ́ jẹ ìbẹ́pẹ. ẹ bá mi parí ẹ̀. ẹ ṣe. ẹ bá mi parí òwe yìí àgbà tó jàjẹ wẹ̀yìn. kò ná ọmọ nílé ni. kò ní ọmọ nílé. bẹ́ẹ̀ni. rárá. bẹ́ẹ̀ni. tí ẹ ṣàbíamọ. bẹ́ẹ̀ni. o ṣe. àgbà tó jàjẹ wẹ̀yìn arúgbẹ́dẹ̀lé dandan. ẹ bá mi parí òwe yìí ìbọn lápá tí kò lápá tí. kíbọn náà ṣarare ni o. bá mi parí òwe yìí kì í tán lára wèrè. kì í tán lára wèrè a máa yà fún yín. ẹ bá mi parí òwe yìí sàn láàrin. ajé ló mú ní tako ni. ajé ló mú ní tako ni. ajé ló mú ní mú pọ̀rọ̀ àbí wá. ẹ káàbọ̀ láti abala òwe fèwe ohun tí a gbé yẹ̀wò náà ni ìparí òwe abúni ń jẹ́ abúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín ìparí ẹ̀ ni èwo ni ẹ wá wo ará Ìbàdàn níwájú de Ṣódẹ̀kẹ́ abúni ń jẹ́ abúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín èwo ni ẹ wá wo ará Ìbàdàn níwájú de Ṣódẹ̀kẹ́ àsìkò tí a máa ń lo irú òwe yìí òun ni àsìkò tí ẹnìkan bá ń fi èèyàn ṣẹ̀sín ṣùgbọ́n tí kò wá fi ṣẹ̀sín tààrà àbí kò fi ṣẹlẹ́yà ní tààrà òun ni a wá ní amúni ń jábúni afiniṣẹ̀sín jẹ́ afiniṣẹ̀sín èwo wá ni ẹ wá wo ará Ìbàdàn níwájú de Ṣódẹ̀kẹ́ ẹ máa bá wa ká lọ lórí abala èyí tó kàn èyí tí à ń pè ní ayan ògbìfọ̀ ẹ ṣé àdúpẹ́. tí Yorùbá bá ní ṣàgbéjẹmọ́wọ́ kí ni ìtumọ̀ rẹ̀. ṣàgbéjẹmọ́wọ́ ṣé lẹ̀kẹ̀ ni àbí nǹkan mi. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ rẹ̀. dáa pé ẹni ara ẹ̀ ọ̀yà ọ̀ bóyá ó ti tẹ̀lé àwọn àgbààgbà lọ that means ó ti kú nìyẹn. kí ni Yorùbá ń pè ní fikùn lukùn. kò yé mi o. kéèyàn fi ikùn
gbára wọn. bí ikùn méjì láti gbára wọn. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ tiẹ̀? kó fi ara tì. kó ṣe kí ni? kó fi ara tì. kó fara tì. ẹ ṣe é. ẹ káàbọ̀ sí abala àyàn ògbìfọ̀ èyí tá a tún lè pè ní ẹ̀pọ́n ọ̀rọ̀ níbi tí a ó ti máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ èyí tí Yorùbá fi ń pọ́n ìṣẹ̀lẹ̀ lé nínú gbólóhùn ẹ máa bá wa ká lọ. kí ló kọ yín? Tìmílẹ́yìn. ṣé Yorùbá ni yín? Bẹ́ẹ̀ni. ọmọ ìlú wo ni yín gan pàtó? Èkìtì. Èkìtì ni yín? Bẹ́ẹ̀ni. tí Yorùbá bá ní gbégbẹ́rẹ́gi kaná gbégbẹ́rẹ́gi kaná kí ná túmọ̀ sí? bóyá kó dáná ìjà. kó dáná ìjà. bóyá kó dáná ìjà àbí kó dáná ìjà. kó dáná ìjà. kó dáná ìjà. ẹ ṣé ẹ ṣé ẹ ṣé. ọmọ ìlú wo gan ni yín? ọmọ ìpínlẹ̀ Ògùn. ó dáa tí Yorùbá bá ní ó gbégbẹ́rẹ́gi kaná pẹ̀lú èèyàn kí náà ń fẹ́ jẹ́ ká mọ̀ túmọ̀ rẹ̀ sí. ó gbé gbẹ́rẹ́gì kaná pẹ̀lú èèyàn nǹkan ní tèmi ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé bóyá ó fẹ́ bá èèyàn yẹn jà àbí ó ń bá ẹni yẹn jọ wọ̀dì mú jà wọ́n jọ ń wò wá kò wọ́n jọ fẹ́ wá kò. gbẹ́rẹ́gì kaná. bẹ́ẹ̀ ni. ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. tí Yorùbá bá ní ṣàgbéjẹmọ́wọ́ kí ni ìtumọ̀ rẹ̀? ṣàgbéjẹmọ́wọ́ ṣé lẹ̀kẹ̀ ni àbí nǹkan mi. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ rẹ̀? dáa pé ẹni ara ẹ̀ ò yá ọ bóyá ó ti tẹ̀lé àwọn àgbàgbọ́ lọ that means ó ti kú nìyẹn. kí Yorùbá ń pè ní fikùn lukùn? kò yé mi o. kéèyàn fi ikùn gbára wọn. bí ikùn méjì láti gbára wọn. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ tiẹ̀? kó fi ara tì. kó ṣe kí ni? kó fi ara tì. kó fara tì. ẹ ṣé. ẹ káàbọ̀ padà láti abala àyàn ògbìfọ̀ ohun tí a gbéyẹ̀wò náà ni gbé pẹ́rẹ́gì kaná. bí èèyàn bá sọ wípé òun ò gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ẹnìkan ó túmọ̀ sí wípé ó lóun ò bá fa wàhálà ṣùgbọ́n àwọn Yorùbá máa ń lo ẹ̀pọ́n ọ̀rọ̀ yìí láti má jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ náà tààrà òun ni wọ́n fi máa ń ní pé màá gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú rẹ wọn ò fẹ́ sọ fún un pé ń bọ ọjà tààrà àbí ń bọ fa wàhálà ìtumọ̀ rẹ̀ náà ni mo sọ yìí. ní báyìí ẹ máa bá wa lọ ní orí abala yìí tó kàn tí à ń pè ní àmì. ẹ fi àmì sí ọ̀rọ̀ yìí. àmúlùmọ́lá ó láòdò ó súnmọ́ Colorado gan bọ́ ṣé mo lè fóònù friend àmúlùmọ́lá bóyá kí n délé kí n lọ bèè lọ màmí o. mo fẹ́ kí o fi àmì sí orí ọ̀rọ̀ yìí ìmọ̀dò like máa fi àmì bí àwọn ẹ fàmì sí ìmọ̀dò. okay domido àbí is that what you mean? jẹ́rí economy kì í pass wa mi kì í pass Yorùbá mi jẹ́rí mo kàn ń sọ ni ó ti yé yín bọ́ ó loud. ìgúnnugún. ìgúnnugún dòrèmí gùn. ẹ káàbọ̀ sí abala àmì orí ọ̀rọ̀ níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò bí àwọn ọ̀dọ́ wa
bí wọ́n ṣe mọ àmì orí ọ̀rọ̀ tó àti bí a ṣe máa ń lò ó. Orúkọ tèmi ni Adéṣẹwà Akéwì. Ẹ máa bá wa ká lọ. Kí ni orúkọ ẹ? Tìmílẹ́yìn. Ṣé ọmọ Yorùbá àtàtà ni ẹ́? Bẹ́ẹ̀ ni. Ọmọ ìlú wo ni ẹ́? Èkìtì. Bá mi fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àgbàdo. Dòdòrè. Ṣó dá ẹ lójú? Bẹ́ẹ̀ ni. Kí ni orúkọ yín? Mrs. Olúwabùkọ́lá Tàndá. Ṣé ọmọ Yorùbá àtàtà ni? Bẹ́ẹ̀ ni. Ọmọ ìlú wo ni? Ọmọ ìpínlẹ̀ Ògùn. Ẹ fàmì sí orí ọ̀rọ̀ yìí. Àgbàdo. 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 Àgbà. Àgbàdo. Àgbàdo. Do ni o, do. Do. Ó ń la àgbàdo. Ó dá yín lójú. Kí ni orúkọ ẹ? Orúkọ mi ni Victoria. Ṣé ọmọ Yorùbá àtàtà ni ẹ́? Ọmọ Yorùbá ni. Ọmọ ìlú wo ni ẹ́? Èkìtì. Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àgbàdo. Dodo. Àgbàdo. Dodo. Àgbàdo. Rere. Right? Àgbàdo. Àgbàdo. Gbìyànjú. Àgbàdo. Dododo. I don't know. Ó dá ẹ lójú. Ẹ fi àmì sí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́lá. Ó láòdò. Ó súnmọ́ Colorado gan. But ṣé mo lè fóònù friend? Kí n lè fóònù friend? Àmúlùmọ́lá. Bóyá kí n délé kí n lọ bèèrè lọ́wọ́ màmí o. Mo fẹ́ kí o fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ìmọ̀dò. Ìmọ̀dò. Like mo máa fi àmì bí àwọn. Ẹ fàmì sí ìmọ̀dò. Okay. Domido. Is that what you mean? Ṣẹ́rí ìfẹ́kọ́nà mi kì í pass mi kì í pass Yorùbá. Ṣẹ́rí mo kàn ń sọ ni. Ó ti yé yín. But ó loud. Ìgúnnugún. Ìgúnnugún. Dòrèmí gùn. Ẹ káàbọ̀ padà láti abala àmì. Ohun tí a jíròrò náà ni àmì orí àgbàdo. Àgbàdo. Àmì orí ẹ̀ ni dòdòrè. Àgbàdo. Dòdòrè. Ẹ ṣé àdúpẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò yín ètò wa, ètò ẹwà èdè Yorùbá. Ẹ ṣé ẹ̀yin aráalé, ẹ ṣé ẹ kú ìjókòó látàárọ̀. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa la ó mọ̀ wá, ẹ̀yin la ó mọ̀ dé bá. Bẹ́lẹ̀ mi ò bá gbà, tọ́mọ aráyé ò ṣe tá náà dí. A ó mọ̀ tún fi re pàdé ara wa o. Ó dàbọ̀.